Ologun Abisoye Oyeyemi claims is the possession of Oba Rilwan Akinyolu staff of office, which was stolen in 2020. Record that the Lagos monarch fled for safety in 2020 after his palace was attacked by hoodlums, who did not only loot the palace but destroy properties and stole the king's staff of office. It was later announced that the staff had been recovered and welcomed back to the palace. Chief Oyeyemi, however, claims the staff of office is with him and not in the palace in a recent video where he displayed the alleged staff. Agbe sunpa pa sunpa pa o. Eso fun ko ma se suroko o. Tani o sai mo pe relu oba ni roko. Ni roko la ke. Ni roko loko ni roko lola. To fi dele la orogun olomo o gboye o. Pẹ ki alaja aja to ba ma ku akekun lona o emi o mo ba ja ni osoko tabekun o tabekun laake tabekun loko tabekun lola to fi dele la orogun olomo o gboye o eje apun luwole ka bu yi fa pe na o e ma foju gangan wa biye o wa biye laake wa biye loko wa biye lola to fi dele la orogun olomo o gboye o e pamole e pamole e pamole omo iku aye omo oro lojo omo oro won ogbogbo ogbogbo segesege omo yekutu yekata kile alare ma baje kile alare ba baje nko kilo ma o fe ri je nbe mi si omo ise mi o ngba mi ka dupe lowo en to nse ni to tun gba ni erelu kuti ti lu eko aboloye aja ibe bi oba ni koro eyin ogalade akarigbere abagbon araba ilu eko abore ogboyin ni mo ki o ogboyin ni mo ki eku odun tutun eku yodu ilu eko ni baje o ilu eko ko ni daru amu ilu eko ni gbe ogbo eyan to ba dale eko wa pale lo ni gbogbo eni to ba ni ki eko ma ro ko ma roju ko ma raye eko a ko won eko a ko won a gba eko pada a gba eko a gba ilu eko wa a gba pada lowo awon amunisin lowo awon odale sugbon eyin loye eje ki eko eje ki won mo pe a ni oba loye apere eje ke ko mo pe ko si oba ni igaju igoran eje ke ko mo pe oba Rilwan Aremu Osolale Babatunde Akiolu o ti di eni esi o di eni ana ijo to njo wonu ga ijo esin ni ijo esin eje ki awon are ko ko mo pe Rilwan o to si oye ko to si oba ki Rilwan ma lo alora mirami Rilwan Akiolu ko ki si oba eje ki awon are ko ki won mo pe gbogbo e ti o jo wole leni 1st of January 2021 eje ki won mo pe e ni owo si eje ko mo pe ju esin ni pe jibiti lolo counterfeit ni oba Rilwan Aremu Akiolu ole olokan jua ni ajagun bale ni Rilwan Akiolu ko ni fe eko eyan buruku ni oninu dudu ni ki alale to ba wa le lo ki won se lase pe kawon alase ku ko se pe eleti Rilwan wa de yi ki damu ma ba wa ki won fi won kawon alale ki won ba Rilwan ja
ki lo an oba ki olu ko si ile ko fi si asobora alora mirami ohun ni ti ki ti rilu an oba ki olu ki o je eni o ki ni iko mate o rederede jati jati ohun ni tegbere jati jati rederede ohun ni kiri lo an si gbogbo bi ti rilu an ba gba ide ko tembe ni tori riluwan o ni feko olokan jua o le ohun ni riluwan je eje ke ko mo pe a ni oba pe gbogbo eti riluwan se e fi owo si eyan reko e ma ye ko ton yin je gbogbo ite ri ti riluwan wo to se yen to woga ojubo lo lo ojubo to de lo ohun atawon eme wa awon loye bi marun ninu gbogbo awon loye ta nileko ni won tele gbogbo awon loye o tele ko sele ri to ba ma pada siga se gbogbo loye ta nileko niyan se gbogbo loye ta nileko sawon niyan e wa awon to kotira awon ile bi awon ni doti awon lai ni tiju awon alawo jati jati awon alawo eke awon niro ewu won awon ni riluwan kotira ti won wa se video ton joju esin riluwan yin joju esin ni ko si bi eni se le dato ile le lo nte eni si eni lele ni riluwan jati jati rederede ohun ni egbere nse jati jati rederede ohun ni aremu osolale babatunde riluwan ohun lo nse oba melo le ri leyin e o mu gbo lawon dani iyan oniru oba melo leyin ri to tele wa siga oloye melo le ri ni eyin e awon customer chief melo le ri ni eyin e to wa nse esin e ma je ko ton yin eyan me ko are ko iluwanu ki si oba eko ni oba mo osolale lati lo ni aremu lati lo ni baba tude lati lo ni ake olu ti di eni esi o ti di eni ana igba ton so erelukuti won ni customary opa a ceremonial opa ohun ni won gbe won le to gbe ma gbe pada ake olu lo sinu meeting council and or council of obas oni en to gbe opa oni 41 days o lo ma ku eni to gbe ati gbo ku ati gbo aruwo sugbon ki lo se o fi olopa o fi ko awon omo lomo ladugbo won bere si ti won mole sa omo to lo ti mole lo gbopa ni se awon omo ti won fi olopa ko sa won ni won wa si inu ga riluwan ake olu to fi olopa ko awon omo lomo se riluwan ti se ohun to ye ki baba se leko so ti ba awon are ku soro o mo bo se nba won oselu soro o mo bo se se meeting oselu so ti pe awon are eko so ti pe awon mo eko so ti pe gbogbo eko lati ba won soro pe ki won fi okan bale iru damu to ba wa o ni ba wa mo sugbon ko si yen o njoju eleya o njoju esin mo se ma sosilu to ma ji owo ohun ni oba Riluwan Akiolu ohun lo ba kiri rederede ati esin lo se Riluwan wo inu ga leni 1st of January 2021 so ti ri opa ni egun gada se Riluwan ti ri ko to ma pada bo niga iga yen di ewo fun Riluwan o ti di ewo opa to ni won gbe emi ti so fa awon omo ti pe lati le pe ko gbe wa won de ti gbe wa opa ohun re opa oba Riluwan Akiolu ta omo yen gbe opa ohun ohun re mo ti gba o tu wa lowo mi ninu awon ki si oba ko lo wa opa ti won gbe fun ta awon irelu awon loye ti won ton yin ti won ni ceremonial opa ni egun gare ohun re seri egun gare gbogbo bi to ti baje re seri
egun ga niyan eri ohun ni opata omo yen gbe mu ti gba ohun ni opa ohun ri ninu o ki si oba ko lo wa opa to gbe fun ko lo wa wa opa ohun ri opa ohun ri ninu o ki si oba egun ga ri owo mi lo wa ohun ni ninu o ki si oba gbere.